Àgọ́ onílé o, mo mà kí yín o ìyáàfin Adésínà Àbísọ́lá. Èmi ni wọ́n ń pè ní dókítà Olúṣọlá Ìmísí o. Ìlúmọ̀ọ́ká akéwì ni mí láti ìlú Ẹ̀gbá lábẹ́ Olúmọ. Ẹni bí ọkàn yín ló fiṣẹ́ pàtàkì kan rán mi sẹ́yìn àtàwọn ọmọ yín. Ó sì dá mi lójú gbangba pé orí yín á wú gan-an ni. Ẹ jọ̀wọ́, ṣé mo lè wọlé? Ẹ ṣeun. Kí n tó bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ọ̀hún, mo rọ̀ yín kẹ́ ẹ pe àwọn ọmọ yín sórí ìjókòó torí pé gbogbo yín ni iṣẹ́ náà wà fún. Tó ìyá wa, lówùúrọ̀ yìí ni mo gba ìròyìn ayọ̀ láti ọ̀dọ̀ baálé yín tó tún jẹ́ bàbá àwọn ọmọ yín. Ìyẹn alàgbà Bernard Adésínà. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé iṣẹ́ aránkọ̀ ni kọ̀kúkú ń jẹ́ tó ṣe bí òwe níwájú yín o màámi. Ẹ̀yin ọmọ, ẹ̀yin náà ẹ jọ̀wọ́ ẹ fetí sílẹ̀ o. Ìwé náà kà pé sí ìyàwó mi àti ẹ̀yin ọmọ mi. Ó jẹ́ ayọ̀ mi láti fi ìmọrírì mi hàn lónìí lẹ́yìn ọdún 24 tí Olódùmarè ti fún mi láǹfààní láti fi ìpìlẹ̀ ìdílé yìí lélẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá pé ó fún mi ní aya rere bíi ti Bísọ́lá tí ń ṣe ìyá àwọn ọmọ mi. Ẹ wò ó ẹ̀yin ọmọ mi, ìyá yín gbìyànjú gan-an ni o. Ó sapá láti rí i pé ìdílé wa jẹ́ aláyọ̀. Látijọ́ tá a sì ti jọ ń ṣe lọ́kọláya, kò sí ohun kankan tí mo dá ṣe lérò ara mi láì jẹ́ pé ìyá yín kún mi lọ́wọ́. Bóyá torí ẹ̀ gan ni Yorùbá ṣe sọ pé igi kan kì í dágbó ṣe. Ó ṣeun o òdòdó mi, aya ìgbà èwe mi, Àbísọ́lá tèmi nìkan ṣoṣo. Màmá Olúwadámilọ́lá, ẹlẹ́yinjú ẹgẹ́ mi, èyí mẹ́nu fún arẹwà obìnrin. Ọmọ Èkó àkété ilé ọgbọ́n. Ilé eré láti bí ọ Àbísọ́lá, ó sì jẹ́wọ́ ọmọlúàbí. Òun ló máa ń mórí mi wú nígbà gbogbo tí n bá rántí pé Olódùmarè ṣojú rere sí mi láti ní ọ gẹ́gẹ́ bí aya. Ǹlẹ́ aya mi, ọmọ ìsàlẹ̀ Èkó, ọmọ ẹlẹ́yọ̀ ní Gàìdúgọ̀ràn. Ìran bàbá rẹ ló lòkú lọ́sà, ìran bàbá rẹ ló lálàgbà lúgbú omi. Níjọ́ mo relé bàbá yín, mo gàgéré ẹlẹ́sẹ̀ fíofío, bẹ́ẹ̀ ni mo wá ń sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ. Ìyàwó mi ọmọ arápájáre tí omi, ilé bàbá yín ni mo wọ̀ tí mo tẹ̀lé ẹ̀rọ̀fọ̀. Ìwọ lọmọ afínjú wọjà wọn rìn gbẹ̀ǹdẹ̀kẹ̀, ọ̀bùn wọjà wọn pa ṣìọ̀ṣìọ̀. Ó wá jọ mí lójú pé ọ̀bùn ṣìọ̀ṣìọ̀ náà ní rẹrù afínjú wọlé nílé bàbá yín. Ọmọ olódò aṣọ rere, ọmọ aláfẹ́fẹ́ omi kíkankíkan, ọmọ ológun kútere, ọmọ asàlóògùn. Bá a ṣe òòṣà nílé bàbá yín òòṣà agbóbi, ẹni bá ṣe kútere aṣọ dídí orí ọni. Ni wọ́n ṣe ń pè òòṣà ní ẹ̀ṣẹ̀ ẹ má ṣe kútere. Ìwọ lọmọ àrídẹ̀ṣòpóolé, ìwọ lọmọ àtùpà ìdúgọ̀ràn. Àtùpà ìdúgọ̀ràn tí wọ́n ń túnṣe títún jóni lọ́wọ́ táwọn tí ń jó lọ́wọ́ fi ń banu. Ó ṣeun gan-an ni o àyànfẹ́ mi, ọmọ ìsàlẹ̀ Èkó arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Ẹ wò ó ẹ̀yin ọmọ mi, Olúwadámilọ́lá, bá mi pe Oyin Kọ́sọ́lá, kó pe Adétáyọ̀, kádétáyọ̀ pé Olúwaṣèyí. Ẹ bá mi dúpẹ́ gan-an lọ́wọ́ ìyá yín. Ìyàwó rere ni o, àbíamọ gidi ló sì jẹ́ sẹ́yìn náà pẹ̀lú. Torí náà, ẹ bá mi kí i gidi gan-an ni kó ṣeun ó kú ìtọ́jú mi. Olódùmarè ò ní fẹ̀yìn ọmọ wa náà pa wá lẹ́kún o. A ò ní wá kankan tì nínú yín lágbára Olódùmarè. Ẹ túbọ̀ yàn ẹ yanjú lágbára Ẹlẹ́dàá. Ayọ̀ gbogbo wa á jọ dalẹ̀. Ẹ ṣeun gan-an ni o ẹ̀yin ìdílé aláyọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Kò sóhun tí mo lè dá ṣe bí ò ṣe yín. Ẹ̀yin gan-an nìgí lẹ́yìn ọgbà mi. Ṣé ẹ rí ìfọwọ́sowọ́pọ̀ yín gan-an ló mú mi rántí ilé? Torí bí wọ́n bá ń kí àwa ọmọ ẹlẹ́rìn wọn a máa wí pé ọmọ kímọ̀ pé kímọ̀ jọ. Ìmọ̀dún ará àmúrò ọmọ àtorí igi mẹ́ran jẹ. Ìmọ̀ràn ẹnìkan ò pé, ìmọ̀ràn ẹnìkan ò jọ bọ̀rọ̀. Ìmọ̀ràn ẹnìkan ṣoṣo gbà á já sásán. Èmi lọmọ àtorí ìlẹ̀kẹ̀ mórí baṣọ egúngún. Èjìgbà ìlẹ̀kẹ̀ á fi dùgbẹ̀dùgbẹ̀ lọ́rùn. Èmi lọmọ ewé ìgbàjọ̀gbá. Bí bàbá mi bá pegba ewé alura wọn nínú oko. Èmi lẹ̀rìmọ̀jẹ́ ọmọ sàájà. Sàmùjẹ́ àgbàmọ̀dó ẹlẹ́rìnmọ̀sà. Ọmọ igi kan tó ya dínà lẹ́rìn ní pópó. Ọ̀kan ya dínà oko, ọ̀kan ya dínà odò, ọ̀kan ya dínà nílé àná. Èyí tó ya dínà oko ò jẹ́rú ẹlẹ́rìn oroko. Èyí ó ya dínà odò ò jẹ́wọ̀fà ẹlẹ́rìn orodò. Èmi gangan lọmọ afi ṣòkòtò gbóṣù mẹ́fà nílé aláró. Aláró ò gbọ́dọ̀ rẹ́ ṣòkòtò, òwú ṣòkòtò ò sì gbọ́dọ̀ gbọ̀dànù. Àbísọ́lá aya mi,
ìyá àwọn ọmọ mi, mo mà tún kí ọ lẹ́ẹ̀kan sí i. O ṣé mo dúpẹ́ o kú ìtọ́jú mi àtàwọn ọmọ mi o. Igi lẹ́yìn ọgbà mi ni ọ́, bí ò sí igi lẹ́yìn ọgbà wíwó ló ń wó. O ò wá ní wó dànù. Ikú òjijì ò ní gbà ọmọ mi lọ́wọ́. Ikú òjijì ò sì ní pa mí náà mọ́ ọ lójú. Àtiwọ́, àtèmi, àtàwọn ọmọ mi, a ó ṣàmọ́dún. Àdúrà mi sí ọba adẹ́dà ni pé ayọ̀ ìdílé wa kò ní wọ mi láéláé. Mi ò ní wá gbogbo yín tì, ẹ̀yin náà ò sì ní wá mi tì lágbára Elédùà. I am prepared as a husband and as a father to invest all it takes to take care of my family, now and forever. May this anniversary bring more blessings and joy to our family. Amen. Bernard Additional. My sugar, my honey, my lover, I will love you forever. My baby, my lover, and my best friend, I will love you forever. I place no woman above you, I will love you forever. I promise to always love you, baby, I will love you forever. And there's no one other girl to lose, I will love you forevermore.